our initial when you more guard in Jesha 11:30 to 12 to 1 low at the first December 25. Bo she go direct ibe lo daris eni kon wa ni le to le festival ti mo so omo se lo je fun baba e lojo yen oni pe ro akin baba wa ni bi ko ma je mi leri akin jiyo o yo ko ni secretary joy bi ni si ti won ba jo npo lati apapa won ma jo ya lodo wa mi mo boya gbe ro ti wa nu le ti ki se ahe so gbogbo ti johnson ba gbe wo owo gbe ro lo ma wa ti johnson ba se ba ni gbe ro ki lo wa nle johnson a fun awa lowo first wife won gba ti won gbe lo shoti won le danu e meta lojumo ta ba debe ti ya emi si ba danu gbogbo be to se yen a ma make sure pa je tun ka to kuro nbe ba se lo ti o ni se lowo ti o de mo to n fe je to n ba dele johnson a tun so fun ya mi si pe oya pe eleran won lo soja won ma pe eleran won ma pe alata won gbe wa ba wa nibe won tun se mi a ma make sure pa ma je ounje meta ka to kuro nbe sajo gbogbo ati be be lo adupe pupo lowo olorun fun igbesi aye mo ti baba yi ba le se ru ele o wa so koko okan nigbati emi o mo pe mo ya bayi o pe to sabo ojo te ba gbo to ba ku e ma sunku e ku kokon te ke le sun to ma munu de pe e ma je ki e ma mu ti won ba so pe won o ki mu oti nibi to won e lo si ile tobi miran ẹ lọ ṣe kíni ẹ máa mu ọtí kínú yín kó dùn ìgbà tí wọn sick wọn pe ìyàwó pé àwọn fẹ́ rí ni mo dẹ̀ bá àwọn gbogbo àwọn ọmọ mo bá ń bẹ̀ lọ́jọ́ yẹn but when I got there the man was helpless wọn ò lè sọ̀rọ̀ mọ́ ẹ jẹ́ ká ṣe kíni kí a ṣe rere ohun tí ó bá orí wa kan sọ pé ohun tó bá kù ẹ kù la máa fi ṣe ìdájọ́ rẹ tutori ti ìdí èyí gbogbo ọkọ tó wà níbí lónìí ẹ má ṣe jẹ kí abanújẹ ó ní àwọn tọrọ ń sunkún àwọn táyé sunkún àwọn tọrọ ń yọ lónìí torí pé a pe àyàn ọfẹ ọmọ rẹ sọdọ. Jerusalem tọrọ. Yeah.
Oh,
jebu owoni agbagba jebu owoni jare Oh,
I put it in my bed. Radio, Biggie Barrow, Ronnie Lassi, Babu, Lassi, Radio, Radio, not by me, Jonas, Ogwes, and you know how you go. No, I am, I tell you, listen, but you could tell me about it. I tell you, I tell you, Tony, if you're a robot, share an embassy, a robot, share an embassy, okay. I want to say,
you are for her, you more than you for fun. Have you got only if you know how I live one for a year? Yeah, over my son, you go for a group. Thank you.